ṣe túnṣe àṣeńṣe túnṣe bẹ́ẹ̀ ti ṣe yí tán kẹtúnṣe mí sí àṣeńṣe túnṣe. ọmọ ìbí ẹ̀mí o àyà Martins Lawani ni mo ń ké sí ọmọ Èkìtì kété ìlú ọgbọ́n tí ń ṣe ọjọ́ ìbí lónìí ni mo ń pè ń o jàre. Janet Títílayọ̀ ó gbéra nílẹ̀ òdìdé dákun mọ́ dákọ̀jọkọ̀jọ tó yóò ní níṣọjọ́ bí rẹ̀ gangan. àṣeyíṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́mọ̀ọ́sẹ̀ ọdún dùnnú ọdún rèé. Janet Títílayọ̀ ṣe é bínú pé mo bá yín láyé mo pé yín orúkọ là ń pè ládéládé. Títílayọ̀ mọ́ gbọ́ dídùn ẹnu mi ò ní níṣọjọ́ bí rẹ mo ṣe súré wá kí ọ. Ìgbà lẹ́yìn eléni àwo lẹ́yìn eléni ìyá bá ń kọ́lé tí ṣọjọ́ bí ló ní àṣẹ yìí ṣàmọ́dún lọ́wọ́n ọba. Ìyá ṣeun mọ́ gbọ́ dídùn ẹnu mi ìyá àánú olúwa pọ̀ o ìyá tó sì mọ́ gbọ́ àṣeyíṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́mọ̀ọ́sẹ̀ ọdún dùnnú ọdún re. ìyá Ọláyínká tèmi tí ṣọjọ́ bí ló ní kẹ́ gbóbi olúgbogbo tí ń gbó àníkẹ́ gbóbi olúgbogbo tí rí gbò kẹ́ẹ̀ṣọ̀ pọ̀lọpọ̀ ọdún láyé ọmọ Èkìtì kété o. Títílayọ̀ Janet wá mọ́ gbọ́ dídùn ẹnu mi ọmọ ìbí ẹ̀mí àyà Martins Lawani wá mọ́ gbọ́ bí mo ti fẹ́ mọ̀ torí kí àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ọmọ oníṣu àrógùn rọ́bẹ́ o ọmọ Èkìtì kété ìlú ọgbọ́n ọmọ wa ọmọ ẹkùn Èkìtì ìkété ṣe mọ́ bọ̀ lókè bẹ̀rùn ni òkè lábọ́ bá gùn wọ̀lú ayé pé tálẹ̀ ènìyàn tí ó bọ́ba dójú ń kó wá mbá tètè jí o àmọ̀kẹ́ mbá tètè jí mbá bọ́ba rẹ̀ lú ayé pé nílẹ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ ẹ̀yin lọ́mọ olóbì kan wọ̀wọ̀ tírí wọ́ ẹ̀yin mọ̀mọ́ lọ́mọ olóbì kan wọ̀wọ̀ tírí wọ̀ èyí tó bá fẹ́ ní àwọ̀ sọ̀dẹ̀ ẹni èyí tí ó fẹ́ ní àwọ̀ sínú igbó ẹran burúkú àti ìròhùn mú jẹ ni wọ́n kiri kí àwọn bàbá ẹ̀yin lọ́mọ olóbì kan àjà sanwó ọmọ olóbì kan àjà sọ̀rọ̀ ẹni bá jà kan àgbà kan nílé bàbá tó bí yín lọ́mọ ni èyí tó bá já méjì àgbà méjì ni wọ́n kiri kí àwọn bàbá ẹ̀yin gangan ẹ̀yin lọ́mọ aṣọyẹ́ ìṣòwò ọmọ aṣọyẹ́ ọyẹ́ tọ́kọ́ tó ṣòwò ni wọ́n kí lé bàbá tó bí yín lọ́mọ. àṣeyíṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́mọ̀ọ́sẹ̀ ọdún dùnnú ọdún re ni màámi kẹ́ ẹ gbó bí olúgbogbo tí ń gbó ìyá rere kẹ́ ẹ gbó bí olúgbogbo tí rí gbó kẹ́ ẹ fọwọ́ páwó kẹ́ ẹ fèrè ìjòbì ẹ wá ní ròhún gbèsònù bí o ṣe bí ọmọ nílé ayé ẹ ní sunkún lórí àwọn ọmọ tẹ́ bí ẹ ní mọ sàárè ọmọ lágbára lè dùmarè mo kí yín dáadáa ìyá Olúwayínká ni mo kí ní gbèjègbèjè ìyá Ọláyínká ni mo kí ní gbẹ̀jọgbẹ̀jọ àṣeyíṣàmọ́dún ọdún ayọ̀ lẹ́mọ̀ọ́sẹ̀ màmá olóríire tó bá wọn ọmọ olóríire ìyá bá ń kọ́lé ìyá ṣeun tí ṣọjọ́ bí lónìí ìyá àánú Olúwapọ̀ ni mo ń ké sí ìyá Olúwatómìsì gangan ni ìyá Olúwayínká àṣeyíṣàmọ́dún lọ́lọ́ ọlọ́run ọba ni.